máa ń gbọ́ tó máa ń sọ wípé epo ni mo rò oníyangí má bà tèmi jẹ́. Táwa ni àwọn wo náà ń pè ní oníyangí? Ìbéèrè yìí á. Ṣé kí n ràn yín lọ́wọ́? Ẹ ràn mí lọ́wọ́. Limit. Níwọ̀n. Ara. Àbí gbèdéke. Àbí gbèdéke. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún artificial intelligence? Ó ṣe Ọlọ́run mi. Ẹ ǹlẹ́ o èèyàn wa nílé lóko lájò àti lẹ́yìn odi ní gbogbo tí ẹ̀ sì ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ àti láti máa wo ìkànnì wa ìkànnì ojúlówó Yorùbá. Ètò yín ètò wa náà ni ètò Gbédè Màṣà. Orúkọ mi ò yí padà, Torílọpẹ́ Ayọ̀délé Oyèdòkun náà ni orúkọ mi. Fún ẹ̀yin tí ẹ bá ń ṣẹ̀ṣẹ̀ bá wa pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú kí ẹ tẹ̀lé wa kí a jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa ká jọ máa gbé ní arugẹ. Ní báyìí mo wà pẹ̀lú Àṣàbí. Àṣàbí tó ń ṣa dọ́là. Mo mọ̀ pé kó tó di pé mo kúrò yín báyìí ní òní, màá gba dọ́là, màá gbà lọlé. So gẹ́gẹ́ bí ìṣe wa, ìbéèrè mẹ́rin òun ni a máa béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí. Ìbéèrè kọ̀ọ̀kan ó gbé ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta náírà ó gbé pọ̀n, ìyẹn àpò méjì àbọ̀, tí ó túmọ̀ sí wípé tí ẹ bá gba gbogbo ìbéèrè mẹ́rẹ̀ẹ̀rin ẹ máa gba ẹgbẹ̀rún lọ́nà méjì náírà. Ṣùgbọ́n ẹ rí i dájú wípé láti ìbẹ̀rẹ̀ títí dé òpin ẹ ò sọ èdè mìíràn tó yàtọ̀ sí èdè Yorùbá. Lórí gbogbo èdè mìíràn tẹ́ bá ti ń sọ tó yàtọ̀ sí Yorùbá, a máa yọ igba náírà kúrò lórí ẹ̀, ìyẹn àpò kọ̀ọ̀kan. Ṣé ó yé yín? Ó yé mi. Yege. Ǹjẹ́ gbédè? Mò ń gbìyànjú, mo lè gbìyànjú. Ǹjẹ́ Màṣà? Mo máa ṣà. Ẹ̀yin yẹn wa, Gbédè Màṣà lẹ́tọ̀, ẹ máa bá wa ká lọ. Ìbéèrè àkọ́kọ́ ó lọ báyìí. Àwọn wo ni à ń pè ní oníyangí? Oníyangí. Oníyangí. Ìbéèrè yìí ó lágbára o. Wọ́n máa ń gbọ́ tó máa ń sọ wípé epo ni mo rò oníyangí má bà tèmi jẹ́. Táwa ni àwọn wo náà ń pè ní oníyangí? Ìbéèrè yìí á. Ṣé kí n ràn yín lọ́wọ́? Ẹ ràn mí lọ́wọ́. Tí mo bá ti ràn yín lọ́wọ́ èmi máa gbowó yín o. Bẹ́ẹ̀ ni, tí mo bá ti sọ báyìí ó ti lọ nìyẹn. Gbogbo owó mi lè máa gbà tó lẹ́yìn. Ẹ̀rọ lórí eléyìí ni màá gbà, ó ti lọ nìyẹn. Oníyangí, àwọn tí ó ń ta yanrìn, àwọn ni oníyangí. Bẹ́ẹ̀ ni, àwọn tó ń ta yanrìn ni oníyangí. Ìbéèrè àkọ́kọ́ ó ti lọ. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, kí ni ìyàtọ̀ láàrin Ẹ̀gọ̀ àti àgọ̀? Ẹ̀gọ̀. Àgọ̀ tí à ń sọ kì í ṣe pé bóyá kéèyàn ya dìndìnrín o. Ẹ̀gọ̀ àti àgọ̀. Ẹ̀gọ̀ àti àgọ̀. Ìyàtọ̀ wà ńbẹ̀. Kí wá ní ìyàtọ̀ tó wà láàrin? Ìyàtọ̀ tó wà ńbẹ̀ ni ẹ̀gọ̀, ẹ̀bẹ̀. Ẹ̀gọ̀. Àgọ̀. Mi mọ̀ yàtọ̀ ẹ̀gbẹ́. Ẹ mọ̀ yàtọ̀ láàrin Ẹ̀gọ̀, àgọ̀. ẹ̀gọ̀ Ẹ̀gọ̀ àti àgọ̀. Ẹ̀gọ̀ àti àgọ̀. Ẹ̀gọ̀, àgọ̀. Sùúrù. Rárá o, ìyàtọ̀ láàrin ẹ̀gọ̀ àti àgọ̀. Ìbéèrè tẹ́ ń béèrè lọ́wọ́ mi yìí ó le o. Ẹ sọ pé pàkásọ.
Ó pakasọ. Ó pakasọ. Ẹ lè jẹ́wọ́ wọn. Ẹ Ó má bẹ̀rẹ̀ pakasọ. sí ní Ó pakasọ. Ìbéèrè yẹn. Oríṣi ijó kan ni ẹ̀gọ̀. Oríṣi ijó kan. Ẹ̀gọ̀. Ṣùgbọ́n àjọjó ni àgọ̀. Oríṣi ijó kan òun ni, ṣùgbọ́n àgọ̀ òun ni aṣọ eégún. Aṣọ eégún. Bẹ́ẹ̀ ni òun ni wọ́n pè ní àgọ̀. Tàbí aṣọ tí wọ́n rán fún òkú, tí wọ́n wọ̀ fún òkú. Àwọn agbọ́ pé wọ́n á sọ pé òkú kò mọ iye àárá àgọ̀. Ṣé o ti gbọ́ rí? O ti gbọ́ rí? Ó dẹ̀ wá ó gbajúmọ̀, wọ́n máa ń sọ dáadáa. Ọmọ ìlú wo ni? Ọmọ Ìbàdàn. Ìbàdàn àjòrò sùn, àbí? máa jẹ̀gùn díẹ̀ kararun. Ní báyìí ṣe mọ wọn kan pa Ìbàdàn ní ọ. Ìbàdàn owó Rárá àti rárá. Ìbàdàn. Ẹ fọwọ́ bojú. Ọmọ Ògúnmọ́lá. Ó dà, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ìbéèrè ẹlẹ́kẹta, kí ni ọ̀rọ̀ Yorùbá fún limit? Limit. Níwọ̀n. Rárá. Àbí gbèdéke. Àbí gbèdéke. Gbèdéke. Gbèdéke pẹ̀lú èyí tó lè ṣiṣẹ́ wa. Ó mọ̀ ọ́n mọ̀. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún limit? Ó mọ̀ ọ́n mọ̀. Níwọ̀nba. Ẹ sáà wá gbọ́ gbogbo tí wọ́n wí ní ẹ mọ̀ fún ara rẹ̀ kùtù. Tó bá yẹ pé náà sáwọn bá ti béèrè nǹkan sí dọ́kítà mọ̀ wí ni. Nínú gbogbo nǹkan tí ẹ ti kà kalẹ̀ nísìn báyìí, ẹyọ kan wà ń bẹ tó jẹ́ pé òun. Ṣùgbọ́n kò dá yín lójú. Gbèdéke. Mi ń gbọ́. Gbèdéke. Gbèdéke. Gbèdéke ni limit. Gbèdéke. Ẹ ti jẹ ìbéèrè kan. Owó yín èmi máa gbà. Gbèdéke. Ìbéèrè ẹlẹ́kẹrin èyí tó gbẹ̀yìn ó lọ báyìí. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún artificial intelligence? Ó ṣe Ọlọ́run ní. O ṣáà mọ̀ artificial intelligence, AI. Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? AI. Yorùbá wọn mọ̀ pé. Ó pakasọ. Pakasọ. Òde. Oya sọ bákan bóyá wà ti ẹ̀gbà. Oya orí lè bẹ́ iṣẹ́. Yàrá ẹ̀jẹ̀ bẹ́ẹ̀dẹ̀. Ó pakasọ délẹ̀. Artificial intelligence. Òye àtọwọ́dá. Òye àtọwọ́dá. Ó ní artificial intelligence. Iṣẹ́ wo lẹ ń ṣe? Hairdresser àbí kí ó jáde o. Hairdresser. Onídìrí. Onídìrí. Ojúgbòrò. Ìyáyà o. Táwa fẹ́ sọ pé ojúgbòrò kí tún báwo la tún ṣe lè kí onídìrí? Báwo la Atóríṣe. Ẹ̀kẹ́ wá ni ó máa jẹ́ ìdáhùn. Orí wo ni borí o? Ìtàn ẹ̀yìn wa níbi ìhà yín ni a ó rí mọ́ fún ti ọ̀tẹ̀ yìí. Ṣùgbọ́n kí a tó lọ, ẹ bá wa gba àwọn èèyàn wa nílé, ẹ bá wa gbà wọ́n ní ìmọ̀ràn nípa àṣà, ìṣe àti èdè wa. Àmọ̀ràn tí mo máa fún lónílé lóko lálejò níbi tẹ́ tí ń gbọ́ wa, àmọ̀ràn ni pé ó dáa kí ká mọ àṣà wa. Àṣà wa. Àṣà wa. Mi ì fẹ́ sọ yín.
Torí ẹ̀ náà la ṣe ń sọ la ṣe ń ṣe ètò yìí kẹ́ lè sọ Yorùbá yẹn. lóbìnrin lọ́kùnrin. Ẹ̀yin akẹgbẹ́ mi lóbìnrin lọ́kùnrin mo fẹ́ ìmọ̀ràn tí mo ní láti gbà yín ni kẹ́ jẹ́ ká mọ àṣà wa àti èdè wa ká gbé lárugẹ. Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀ fún kíkópa tí ẹ kópa ní orí ètò Gbédè Màṣà. Ẹ̀yin èèyàn wa ní àyìn ni a ó rí mọ́ fún ti sáà yìí. Fún ẹ̀yin tí ẹ bá wá pàdé fún ìgbà àkọ́kọ́, ẹ gbìyànjú kẹ́ tẹ̀lé wa. Bí ẹ bá fẹ́ràn ohun tí à ń ṣe lórí ìkànnì wa, ẹ bá wa taari àwọn fọ́nrán wa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn kí àwọn náà lè darapọ̀ mọ́ wa kájọ máa gbé àṣà, ìṣe àti èdè wa kájọ máa gbé ní arugẹ. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ wa tàbí tí ẹ bá fẹ́ kàn sí wa, òǹkà ìbánisọ̀rọ̀ wa òun náà ni ẹ wò lórí ẹ kàn sí wa kí a jọ máa gbé àṣà, ìṣe àti èdè wa kájọ máa gbé lárugẹ. Ó dìgbà kan náà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá. Gbédè Màṣà, ìjẹ́ o gbédè, ìjẹ́ o màṣà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá. Gbédè Màṣà, ìjẹ́ o gbédè, ìjẹ́ o màṣà. Ojúlówó Yorùbá, ìkànnì àṣà, ìṣe àti èdè Yorùbá. Gbédè Màṣà, ìjẹ́ o màṣà, ìjẹ́ o gbédè.